gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Máṣe Òyìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ní báyìí ìlúmọ̀ọ́ká kiri gbogbo àgbáyé ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà báyìí. Pé mo wá bí. Pé ẹ wá bí, pé ẹ jókòó ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Kankan tí ń ṣe ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà lásán. Àtọkọ̀ bọ̀gìnì kan. Pé mo débí lẹ́nu. Pé ẹ débí. Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dáhùn ìbéèrè mẹ́wàá. Kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá. Kẹ́ dẹ̀ mú nǹkan yín dáadáa ló bá tán. Lẹ́yìn ètò kẹ́ máa gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan àtọkọ̀ bọ̀gìnì lọ. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan èyí tó wà lókè yẹn. Téńté ó bà lórí ilé. Ó dáa tó bá ṣe pé ẹ ṣe ẹdí ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá ṣúlẹ̀ ètò yìí àá fún yín nílọ́po owó lọ́nà méjì lẹ́yìn ètò. Èmi nìkan tán. Bẹ́ẹ̀ ni. Ó dáa. Tó bá ṣe pé ẹ ní ẹdí ẹgbẹ̀rún mẹ́wàá tẹ́ sì níbèrè ilẹ̀ tẹ́ ti ṣe gbogbo àmúlùmálà èdè àní kẹ́ máa fi yẹn ṣe. Ọlọ́run ò ní jẹ́ ká ṣàmúlùmọ́lá èdè. Akójà wa ni akéré wa. Ẹ ṣàrígò mi. Eré la wá ṣe a ò bá ti jà wá o. Eré la wá ṣe a ò bá ti jà wá o. Ó sọ̀dọ̀ rẹ níjẹ́ níjà tó mi yà lọ. Èmi. Ẹ wo bàbá, ẹ jẹ́ abẹ́rẹ́ lọ. Ó kọ̀ tó ti àwọn jàǹkànjàǹkàn tó ń bá yín wá. Kí lẹ wá ṣe? Ẹ wá gbowó. Àwọn agbowó ni o. Èèyàn kan á lè wa ọkọ̀ tẹ̀lé yín. Àpò ṣàkàlà kó wá. Owó inú ọ̀rá o. Wọ́n ń gbé bọ̀. Wọ́n kàn tiẹ̀ ti gbé dé. Kẹ̀dá ìrè. Ìlúmọ̀ọ́ká ni yín. Òṣèré ni yín. Ẹ tún gbé eré jáde. Bẹ́ẹ̀ni. Ẹ kò ṣe gbé kan jáde gan láìpẹ́ yìí. Láìpẹ́ ní àjàkájù èyí tó lọ. Àtúnwá ti gbé mi jáde báyìí. Jáde báyìí tó sì ń gbóná wẹlé. Ó ń gbóná nínú ibi tá a máa ń de oúnjẹ sí. Ẹ sọ kí ló wà bẹ́ẹ̀. Mélòó náà ni kẹ́kọ̀ọ́ sọ lásán kí ló wà bẹ́ẹ̀. Ẹ wo bàbá ẹ jẹ́ abẹ́rẹ́ àníyàn lọ. Ẹ tí ì bẹ̀rẹ̀ ìpele tí ń ré bọ́. Ẹ mójú kúrò. Ó dáa ìlúmọ̀ọ́ká ni ẹ ń gbéré jáde ẹ ń ṣeré. Mo ṣẹ̀ṣẹ̀ gbé kan ìkan wà nù. Ó ń ṣe yàjóyàjó báyìí lọ́wọ́ báyìí níbi tá tí orúkọ ẹ̀rọ ń jẹ́ ó wà ń bẹ àwọn olè tí wọ́n lọ ń jalè ni ó wà ń bẹ. Rárá ẹ sọ ní bọ́n ṣe ṣé wọ́n rí kí ni àyà aṣọ yẹn. Wọ́n rí. Ṣé wọ́n rí? Ó dáa ẹ sọ bọ́n ṣe kọ́ síbẹ̀. Ẹ̀yin ẹ̀ ṣe kọ́ bọ́n. Ṣe bẹ́ẹ̀ sọ níbi táwa yìí. Mo kó jà wá bí mi. Ó dáa a máa sọ̀rọ̀ lórí eré àgbéléwò yẹn. Fún àwọn tí wọn ò mọ̀ yín tán sì ń wò pé ta ni pẹ̀lú go afẹ́fẹ́ yẹ̀yẹ́ yìí kí ló kọ yín? Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tẹ́ sí ń wò wá. Orúkọ wa ni Ẹniola ọmọ Ajao. Orúkọ wa ṣé èèyàn kan jáwàdé ni? Orúkọ mi òun ni Ẹniola Ajao. Ìgbà tẹ̀dẹ̀ ní orúkọ wa. Ẹ má bínú. Èmi mọ orúkọ mi àbó ò mọ orúkọ ẹ. Oúnjẹ olófòfó ń jẹ́ pẹ́pẹ́yẹ. Ẹ̀rín dùn. Èmi lè fẹ́ rìn mú mọ́lẹ̀. Ó dáa ẹ jẹ́ ká mú wọn bí tí màá ti mú yín.
mo mọ bí tí mo ti bẹ. Mo mọ bí tí mo dé. Gbogbo ògo ló yẹ o. Gidigidi bàbá gbogbo ló yẹ o. Mo kéré wá ni o. Olúwa ṣe ẹ kó jà wá mọ́ àbí ó yá. Kí lẹ ṣe mí ta ni mo ṣe. Olúwa ọlọ́run mi. Ọlọ́run mi. Bàbá mi. Ẹ̀yin lójú tí mo fi yín rí o. Má bá mi lọ Ọlọ́run. Ó mọ̀ pé mo nídìí ọkọ̀. Bá mi yọ nídìí yẹn. Lẹ́yìn ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ẹ̀yin lórin tí mo ń kọ. Nídìí ayé ẹ jẹ́ kó gbọ́kọ̀ o. Kí ni mo ní tí. Ìyá mi, téèyàn bá ń ṣọmọ onínàkúnà, owó ṣì kì síbí. Téèyàn bá fẹ́ gbé eré àgbéléwò jáde lálábọ́dé, eléyìí sì ṣe gbé eré àgbéléwò jáde. Àti fi lọ́lẹ̀. Bàbá mi mọ́ mo ti fọ̀rọ̀ mi Ilé ẹ̀ lọ́wọ́. Káwí káfọ̀, káfọ̀ káwí. Ojú mi ṣàánú báyìí. Wọ́n mà sọ nídìí o. Wọ́n sọ nídìí o. Ẹ dẹ̀ kó sí mi lẹ́nu. Ó yá, ẹ dáhùn. Òǹkàwó lẹ́mú. Pa. Ẹ dúró. Ok. Bàjẹ́ òkè yẹ. Ẹ kúkú pa mí wẹ̀wọ̀ mọ́ lọ́lé wa. Ó wọ́n o, kìíní ìwọ̀n o, ó wọ́n kọjá akẹ́ máa jù. Ẹ pẹ̀lẹ́. Má padà yọ. Kìíní yẹn dùn mí. Ìpè ń pojú mi má padà yọ tó bá yá. Ẹ gẹ́ o, gbogbo tí ẹ ṣe rí nǹkan tó wà níbí. Téèyàn bá ń ṣọmọ onínàkúnà, ó sì kì síbẹ̀. Pépé jí ojú ẹ ló ń wù mí o. Má padà yọ pépé yìí o. Má yọ o. Ó dà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ó dà. Kí ló wà níbẹ̀? Ìyá máa bẹ̀rẹ̀ àníyàn lọ. Ó yá. Ṣé ń lo jígí? Kí lẹ sọ? Ní ṣé ń lo jígí? Mo rò pé ẹ sọ. Ẹ má kún láyà jẹ. Kí wàá ní? Yorùbá. Ṣé bẹ́ẹ̀ sọ pé. Nǹkan ń bẹ. Nǹkan ń bẹ ní dúníà. Ó yá, ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ àníyàn lọ. Ó yá, ẹ̀yin ni ọwọ́ yín ló wà. Kí ló bá mi yọ òkè yẹn? Tó wá jẹ́ pé eré ni ẹ jẹ́ ká pa. Ẹ jẹ́ àmọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ àmọ̀ nǹkan tí à ń ṣe. Kíní òyìnbó ọ̀tá lẹ́nu mi tán. Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́. Kò òyìnbó ọ̀tá. Òyìnbó ọ̀tá. Ó bọ tí mo ó gbọ́. Ẹ má jẹ́ ìjọ jígì lẹ́lẹ́kẹta. Ìjà máa ṣẹlẹ̀. Ìjà máa ṣẹlẹ̀. Káwí káfọ̀. Káfọ̀ káwí. Ìyá mi, téèyàn bá ń ṣọmọ onínàkúnà, owó sì kì í síbẹ̀. Olúwa o. Ẹ jẹ́ lọ. Yóyà, ẹ sọ kí ni ìbéèrè yẹn? Pa òwe márùn-ún tó ní imú nínú. Imú tó ní imú nínú, òwe márùn-ún. Tójú bá fi ara balẹ̀. Dáadáa. Arímú. Ó dé ní wọ́n gbéjà wá. Ọlọ́run mi. Ok.
wọ́n mà tún sọ o. gbogbo ẹni tó fi ọ àti kí ṣe mí mo pín wa níyà ní wákàtí. àmín àmín àmín. gbogbo ẹni tó fi ọ àti kí bá mi débi mo pín wa níyà ní wákàtí yìí. ní wákàtí yìí. àmín àmín ẹja bẹ̀rẹ̀ lọ. kójú bá farabalẹ̀ dáadáa arimu owó ká má pààrọ̀ owó kìsìrì. tí owó yìí bá dé àwọn ìlú kan téèyàn gbé owó ìwọ ìlú kan wọ́n á mọ̀ pé èèyàn dé àbí. ọ àti ìtẹ̀pẹ̀lẹ̀ kíyẹn òun ló já mi débi. òun ló já yín. tá mo sẹ̀ tó fi ọ àti kí ṣe mí. nǹkan tó wù ni ló ń pọ̀ lọ́la ẹ̀ ni. ó dáa ẹ jẹ́ abẹ́rẹ́ àníyàn. ó yá ẹ ti sọ tójú bá farabalẹ̀ dáadáa arimu ó yá ẹ̀pà mẹ́ta mo fi méjì yà yín. ẹ ṣe. ó fẹ́ jáde o ṣùgbọ́n wọ́n dá padà ó dà ó yá. tójú bá farabalẹ̀ arimu. imú òṣèkínní kan ni ò jẹ́ agbóhùn àṣebi àbẹ́kọ̀. kínní kan níkà. imú níkà ni ò jẹ́ agbóhùn àṣebi. ọmọ Yorùbá rere ni mí. bẹ́ẹ̀ ni mo sọ fún yín lẹ́ẹ̀kan. imú mà níkà o. mo ní mo kéré wa ni. tí o bá ṣe pé ọ àti kí yẹn kí làbá máa sọ ẹ bá sì wà lókè téńté. mọ́tò bọ́ọ̀gì ni méjì máa kó lọ lónìí. bẹ́ẹ̀ ni ó yá. imú ẹ̀dẹ̀ fún mo ti gba méjì tọ̀ntọ̀n ní ọmọ olúwàbí ọmọ Yorùbá rere pàtàkì bíi tèmi. kò sí bí imú ṣe lè tóbi tó kó gba ọ̀rọ̀ ẹnu sọ. níwájú Ọlọ́run àti ẹ̀mí ọmọ mi gbọ́ rí. kò sí bí mo ṣe lè tóbi tó. tí mú. kò sí bí imú ṣe lè tóbi tó àbí tí imú ṣe lè tóbi tó kó gba ọ̀rọ̀ ẹnu tán. sọ wow kò sí bí imú ṣe lè. wow. no mo fẹ́ ní. Bábí yọ náà yẹ. ẹ wò ìyá mi béèyàn bá kí n ṣọmọ nínàkúnà eléyìí èèyàn lè fi tọ́mọ nílé ẹ̀kọ́ kò ní lọ lẹ́ẹ̀kọ́ aládàáni ni á lọ tìjọba ẹ ti débí ẹ parí ẹ. ẹ jẹ́ wá máa lọlé. ẹ dúró ìbéèrè kan la ṣe wa. ẹ farabalẹ̀. ó múra wá ní owó gèlè. ẹ wo gèlè gẹ́gẹ́. orí àjí gbọ́dọ̀ kọ́. ayé ni wọ́n jẹ́ wọ́n ní ìyá bàbá mi sí. ẹ fi sí ẹkẹ́mi jíjí ẹ fi sí. ṣé mo ti gbà yí tán. ẹ ti gbà. ẹ ó pa mí. ẹ bá fún wa. gbogbo eléyìí. ẹ dúró náà ẹja sọ̀rọ̀ nípa ó wà ń bẹ̀. àwọn ọ̀gọ́rọ̀ ọlọ́ṣà wọ́n ló ń jalè níbi ó wà bẹ́ẹ̀. ìgbà ló máa. ó ń bọ̀ ní gbogbo ibi tó ti ń ṣe. àbí tó ti ń wo. tó ti ń ṣe àfihàn. ẹ má bínú èmi ni mo bẹ́. ẹ ṣe Ọlọ́run ò ní mú mi lé yín lọ́wọ́ gbogbo ibi tó ti ń ṣe àfihàn eré orí ìtàgé pátápátá. eré orí ìtàgé. eré orí ìtàgé. yes now. bá mi yọ yes now ẹ ní sùúrù má padà yọ gèlè yìí.
Yes now. Yes now. Mi ṣe yes. Mi ṣe yes. Mi ò padà ṣe yes. Mi ṣe yes. Ó yá. Mi ṣe yes o. Ẹ bá mú gèlè mi. Mi ṣe. Ẹyẹ kan. Mi ṣe. Ẹ dúró kí lẹ ṣe? Kí lẹ ṣe? Mo ní mi ò ṣe mi sọ pé ó dáa. Ẹ bá mi kó mi. Ẹ gbọ́ yes now. Mi sọ pé. Ẹ dúró ṣé ẹ rí i pé mo tún fún yín mo tún ní ó dáa yes now tẹ́ ẹ sọ. Ẹ kó gèlè sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ dúró ṣé kí bá yín wé padà? Ṣóòrùn mú yín ni? Ṣé kí wá bá yín wé? Ilé ìyá wa o bàbá. Mo ti gbàdúrà kí tó kúrò nílé o. Pé mi pẹ̀lú ọkọ̀ bọ̀rọ̀ gidi ni. Bọ̀rọ̀ gidi. Bọ̀rọ̀ gidi. Gbé lọlé. Ó dẹ̀ kí síbẹ̀ o. Ọlọ́run ẹyọ kan látàárọ̀. Ẹ bá mú gèlè. Mú gèlè. Ó dá ẹ jẹ́ abẹ́rẹ́ àníyàn lọ. Ó yá ṣé wọ́n ti mú ṣé ti mú. Mú kí ni? À ń sọ̀rọ̀ nípa eré ẹ̀yin dẹ̀dẹ̀ fẹ́ kó bá mi àmọ́ Ọlọ́run jù yín lọ. Eré orí ìtàgé tó ń bọ̀. Kì í ṣe eré orí ìtàgé. Ṣé eré orí ìtàgé ni? Bẹ́ẹ̀ni. Àbí eré àgbéléwò. Eré orí ìtàgé àgbéléwò ta fi ń wọ̀n káàkiri ibi tó ti ń ṣe àgbéwò. Tó ti ń ṣe àfihàn eré orí ìtàgé. Ẹ lè kó bá mi ẹ̀yin. Eré orí ìtàgé ni stage play. Bàbá eré orí ìtàgé ló di tàgbéléwò. Ló di tàgbéléwò. Ìtàgé yẹn náà kò bá jẹ̀bi tàwa yìí náà ti pàápọ̀. Náà ti pò pọ̀. Ìtàgé ni. Ìtàgé ni. Bó ṣe wá jẹ́ tàgé wá di àgbéléwò. Ẹ mú mi wá. Ẹ pàtẹ́wọ́ fún mi ni. Ẹ pàtẹ́wọ́ fún mi. Ó yá ẹ dúró ná. Mo sáré wé kíní yẹn ni. Ẹ fẹ́ wé. Ṣé kí n máa wé? Ẹ já lọ, ó yá. Máa padà yọ irun ojú mi yìí ó máa padà jáde. Ẹ já lọ. Ẹ ní sùúrù kí ni ìbéèrè yẹn? Kí ni ìtumọ̀ láàárín iyan? Ok. Kí ni ẹ ní sùúrù? Bá mi yọ òkè yẹn. Gbogbo ẹni fi ọ àti ké. Bá mi yọ òkè yẹn. Ẹ túkú. Ó yá ẹ ní sùúrù filẹ̀. Ibi máa dàrú sẹ́yìn. Ó yá ẹ ní sùúrù. Kí ni o kí ni mo mọ̀. Ọ àti kí. Ẹ̀yin ẹ̀jẹ̀ kọ́kọ́ wé kíní iná. Kí ni ìtumọ̀ láàárín iyán àti iyàn? Iyàn ni tàkọ́kọ́ yẹn o. Ok. Bá mi yọ òkè yẹn. Olúwa o. Ọlọ́run o. Ọlọ́jọ́ mi. Ọlọ́run àwọn ọmọ ogun o. Ẹni tó fi Mo jẹ́ ní ọ̀tí kí. Mo gbèdè. Àmín. Lórúkọ bàbá tí ọmọ àti ti ẹ̀mí mímọ́. Àmín. Mi jẹ́ sọ fún Ọlọ́run. Mi dẹ̀. Má jẹ́ kí àwọn. Mi dẹ̀ sọ fún Ọlọ́run. Mi wí fún Ọlọ́run. Wípé má jẹ́ kí àwọn ọ̀tá mi kán yọ̀ mí. Kán yọ̀ mí. Láti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan àti ọkọ̀ bọ̀gìnì. Ẹ̀yin lẹ tún yan ọkọ̀ bọ̀gìnì tẹ́ fẹ́. Ẹ̀yin kò jẹ́ kí èèyàn kankan sọ fún ẹ pé ayé tẹ̀lé débi. Pẹ̀lú ọ àti kí. Àti kí nìkan ṣoṣo. Ó dẹ̀ ń lọ. Ọ àti kí. Látòkè. Ló bá mi débi. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o. Àmín o. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ àníyàn lọ. Ẹ pẹ̀lẹ́. Ní agbára Ọlọ́run, mi ní padà túrò yìí. Ọ̀gá mi. Ẹ jẹ́ lọ. Owó sì kì í síbi. Téèyàn bá kí ń ṣọmọ onínàkúnà. Téèyàn bá fẹ́ ṣe eré àgbéléwò fún àwọn méjì. Mi ìbọ́lọ́run mi sọ báyìí. Méjì péré. Tó jẹ́ pé wọ́n á mú ẹ̀rọ ayàwòrán kan. Ó dá. Wọn ò ní kọjá àyè wọn. Láyé tá wà yìí. Àbí wọ́n á mú ẹ̀rọ ayàwòrán kan. Tó bá fẹ́ gé tiwájú, wọ́n á súnmọ́ ẹsẹ̀ báyìí. Tàárín, wọ́n á súnmọ́. Ó dá. Ẹ pẹ̀lẹ́. Ó dá. Nǹkan tẹ́ ẹ wé fún
bí 30 ṣẹ́jú òun lẹ wé ní ìṣẹ́jú. Ó dà ẹ jẹ́ abẹ́rẹ́ àníyàn lọ. Ọmọ tán. Ó pín ọmọ rẹ̀. Lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́. Ẹ jẹ́ lọ. Ó yá. Kí ló sọ? Ẹ má jẹ́ ń ba kí ló máa ń pè é. Ẹ sọ náà. Ẹ má jẹ́ ń bàjẹ́. Kí ni? Ẹ fi hùn lẹ̀. Ó ti yé yín. Kò yé mi. Ọmọ tán. Ọmọ tán ẹ fẹ́ bọ ọmọ tán yín jẹ́. Kí ni ìtumọ̀ láàrin kí ni ìyàtọ̀ láàrin? Okay. Láàrin ẹjọ́ sà. Bá mi yọ sà yẹn. Bàbá mi lọ lé wa. Mo fojú di kíní yìí ni o. Iyàn, kí ni iyàn? Iyàn àti ìyàn. Iyàn, kí ni iyàn? Ẹ pé kí èèyàn máa jiyàn. Kéèyàn máa jiyàn pé nǹkan tí ó ṣe yìí o kò dáa. Ẹnìyẹn wá ní. Sọ pé ó dáa. Wọ́n wá sọ pé irọ́ kò dáa. Iyàn nìyẹn. Kí wá ní ìyàn? Ìyàn. Bí ẹni pé èèyàn yan nǹkan. Ìyàn. Okay. That is. Bàbá. Ẹ ṣe àdánmọ̀ tí ò ní ìyá. Ẹ ṣe àdánmọ̀ tí ò ní ìyá tí ò ní bàbá. Fi Ọlọ́run mo fi bẹ̀yìn sá. Ẹ káwọ́ sọ. Mo bẹ̀yìn ni. Mo ra epo débi. Méjèèjì fẹ́ ṣẹyọkọ. Mo ní kó fi méjèèjì ṣẹyọkọ dípò méjì. Bàbá. Mo débi. Mo ṣàlàyé ara mi fún yín. Yàtọ̀ sí bàbá. Ẹ jẹ́ n kówó lọlé àmọ́ ẹ̀yin náà lò. Ṣé mo pé ẹ̀yin fúnra yín lẹ sọ ọkọ̀ bọ̀gìnì tẹ́ fẹ́? Bọ̀gìnì tí mo rí ìsàlẹ̀. Ẹ̀yin náà lò fún mi. Ó yá, ẹyọkan ló kàn máa yọ, kò ní yọ méjì. Ṣé mo pé? Ilé yá wa o, àgbà mi ní pẹ́ lọlé. Kéèyàn ká má parọ́ ká má jalè. Owó kì í síbi. Eléyìí ṣé kò sanwó lé ọdún kan níbì kan èèyàn ní gbélé kò ní. Ní ọ̀nà ìyànà mọ́ṣúárì lọ́nà Abẹ́òkúta. Àwọn inú nínú. Ṣakí bẹ́ẹ̀ ni Ṣakí. Abẹ́òkúta súnmọ́ ajú. Ṣakí wà ń bí. Ṣakí ló ti wá. Àárín bẹ̀ fún ọdún méjì gan. Èmi ọmọ. Ẹ dúró tán. Ẹ kí n bá gbogbo ẹ̀. Ẹ bá kí nìyẹn jẹ. Ó dà ẹ jẹ́ àmúlò. Ó dà ìyàn. Àti ìyàn. Ìyàn ni ọ̀dà fami. Èyí tó gbẹ̀yìn yẹn. Ọ̀dà ìyàn. Ìyàn ni argument. Ìyàn ni fami àbí ọ̀dà. Ó yá, ẹyẹ kan wúwe. Ọlọ́run o, àwọn ọmọ ogun. Kí ló sọ? Àlàyé. Àwọn bàjẹ́. Ní ìṣẹ̀lẹ̀ náà. Ẹ jẹ́ àlọ́. Owó dẹ̀ sì kì í síbẹ̀. Dárúkọ oríṣi. Kíní yìí ẹ dúró ná tẹ́lẹ̀ gbàtẹ́ fẹ́ kàbéèrè ẹ̀sùn mójú yín báyìí ó ti di kẹ́ gbé sẹ́yìn. Níbi tẹ bá ń dé rè o. Ibi ẹ bá ń dé o sí àmọ́ bí. Dárúkọ oríṣi ìlẹ̀kẹ̀ márùn-ún tí ó wà ní ilẹ̀ Yorùbá. Iyùn.
òpin lẹ̀kẹ̀ iyùn bàbá lẹ̀kẹ̀. iyùn ní bàbá lẹ̀kẹ̀ o ìjímèrè bàbá ọ̀bọ ọlọ́mọ sí kàtà bàbá àgbàdo. ṣé kí n fún yín lẹ́yọ̀ kan. bẹ́ẹ̀ni. àkún. ṣàkún lélẹ̀. àkún ni. ẹmu ní ẹ̀kọ́ ṣàánú mi ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá. iyùn mo tẹ̀ gbáyùn. ó dáa ẹ sọ ẹyọ kan sí. ẹ mẹ́mi ni. ṣíọ kẹlẹ̀bẹ̀ tó ẹ̀ òfúùtù fẹ́ tẹ̀ àṣà tí ò ní kán tániyẹn o abija àbí ṣé àbí ṣé ẹ dáhùn rẹ̀ fúnra yín. ẹ gbọ́ lágídí gbarí. mo gbọ́ lágídí gbarí. ọba àwọn obìnrin. ok. ayé ok. mo máa dàbí rúlẹ̀ ẹbí ẹ̀ tì mí. mo máa ṣe kí ni mo máa dàbí rú. ó yẹ ẹni sùúrù náà ó yà no má ti parẹ́. bàbá ẹni sùúrù náà. ẹ má jẹ́ dàbí rú. ó yà ẹni sùúrù náà. gbogbo ẹ̀gán gbogbo kí ni ti gbà ẹ wò ẹ̀yin ará ilé bí ẹ bá ṣe rí ẹ mọ bọ́ọ̀n. ẹyọ kan ó ẹni sùúrù. ẹ̀yin ni wọn lọ́rùn ẹ má. ẹni sùúrù ó yà kọ́ sí kalẹ̀. má jẹ́ ń dáná sun bí o. nípa nǹkan tá à ń sọ. nípa nǹkan ta ni ń bọ yín rẹ̀ ní ìṣẹ́ bọ yín rẹ̀. ẹni sùúrù ẹ ṣe rí ìkọ̀tẹ́. ta ni ń bọ yín rẹ̀ yìí ìṣẹ́ bọ yín rẹ̀ fa ìsì Yorùbá. ẹ ṣe bí lè ṣe. bàbá ẹ dá padà. ẹ dá padà. mo ní mo kéré wá bí ni. kèní kúrò ń bí ibi tó wà yìí kèní kúrò ń bẹ̀ mọ́. ṣé àwọn pé téèyàn bá ń ṣọmọ nínàkúnà bàbá mi eléyìí. ó yẹ jẹ́ àmọ́ abẹ́rẹ́ àníyàn lọ. ó yá ẹ ti sọ. méjì. nínú. mẹ́wàá. mẹ́ta gan ni. mẹ́ta nínú mẹ́wàá. owó sì kì í síbẹ̀ téèyàn bá kí ṣọmọ nínàkúnà. èmi ọmọ ọgbọ́rọ̀ mo ti fojú gẹ̀ẹ́sẹ̀tì rẹ̀ sílẹ̀. gẹ̀ẹ́sẹ̀tì. ẹ bá wá kí ni. ẹ dúró ẹ má jẹ́ ká parọ́ ṣé gẹ̀ẹ́sẹ̀tì Yorùbá dé. iwájú Ọlọ́run ọmọ Ọlọ́run jalè gẹ̀ẹ́sẹ̀tì Yorùbá ni. gẹ̀ẹ́sẹ̀tì. bàbá ìjà mọ́ lọ kò lè yín gi kò lè yín gi. mo sọ fún yín mo ní ibi lónìí mo gbéjà wá ni. ẹ wò mí rẹ. ó yá fún díẹ̀. ó yá.
Kí ló sọ? Sọ ọ̀rọ̀ Yorùbá mẹ́ta ní àmì ohùn tí àmì ohùn rẹ̀ jẹ́ mímímí. mẹ́ta tí àmì ohùn rẹ̀ jẹ́ mímímí. Kí ló dé? Kí ló dé? Ṣé kí n fi yín lẹ́yọ̀ kan? Tújú ká. Àbí? Ṣebí mímímí nìyẹn. Tújú ká. Tí nǹkan ò bá sí, tí ò sí nǹkan bóyá ọ̀dà owó wà àbí kí ni wọ́n máa sọ wọ́n ní ó. Sáfẹ́rẹ́ ìwé ọmọ Yorùbá tàtà. Jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀ kó kú díẹ̀ kó tó dúndúndúndún. Mi. Sáfẹ́rẹ́. Ìkọ́tẹ́ ìgbà. Ṣé ẹ mọ̀ pé kí dúfú ilé ẹ̀yọ̀kan sí o? Ó ní nǹkan tẹ́ máa fi ń ṣí lẹ́kùn. Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní gègé ewu alátẹ òun tàtẹ bàbá mi ó yá. Tẹ̀tẹ̀ ìpòpò abóńdè lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní tiẹ̀ lára. Ẹ jẹ́ ọmọ bẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ ni òkè lára yìí. Ìràwọ̀ ló bá ṣe ohun tí ò dá sí má dòṣùpá. Bẹ́ẹ̀ nìkan bá ṣe ohun tí ò dá sí má dẹ́nìkan. Kò sí bá ṣe fẹ́ ṣe tá ò ní lè má ṣẹra wa. Ẹ mọ́ sẹ̀ mí fa. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Ahoro. Ahoro. Ahoro jẹ́ ibi tó wà. Tó wà tí èèyàn kì í sí ń bẹ̀. Tó bá ní ahoro. Ibi tó há bóyá àwọn èèyàn pọ̀ síbi kan báyìí ibẹ̀ yẹn wá há. Bíi ibi tẹ́sẹ̀ ń gbà kékeré. Bíi ìloro tẹ́sẹ̀ ń gbà kékeré báyìí. Bí pé kéèyàn máa lọ sí bí irú ọ̀nà Ṣakí. Tí ò ń ṣe tí kì í ṣe ọ̀nà. Bí ilé. Ilé ni. Ilé ni. Kí ọ̀nà kan wà. Tó wọ ilé yẹn. Tí ò tóbi tẹ́sẹ̀ kan lè gbà. Tẹ́sẹ̀ kan ẹsẹ̀ kan. Tí ẹsẹ̀ kan lè gbà. Tẹ́sẹ̀ kan lè gbà. Tí ẹsẹ̀ méjì ò lè gbà. Ẹsẹ̀ méjì lè gbà. Ṣùgbọ́n kò ń ṣe ibi tó fẹ̀. Ní ahoro. Ẹ mọ̀ pé màmá Tọ́pẹ́ Àlàbí wọ́n sọ pé kí lè má da ahoro là ń ké tantan. Bàbá ìyẹn ò ní bàjẹ́. Ibi ilé tí ò sí nǹkankan. Tí ò sí nǹkankan bẹ́ẹ̀. Tí ò sí nǹkankan bẹ́ẹ̀ sí gbogbo ẹ̀ dá. Paro. Olúwa o. Ọlọ́run. Tí n bá ní ẹ ṣì ń kọ́. Ilé sí. Tí n bá lẹ sí ń kọ́. Ahoro ilé. Ó jẹ́ ilé tí ò sí nǹkankan bẹ́ẹ̀. Bàbá má yàn ìkẹrìndà. Olúwa o. Bá mi pàtẹ́wọ́ fún mi. Gbogbo àdúrà mú gbà. Ó fi ń sẹ́ńdí. Ẹ pàtẹ́wọ́ fún ọ. Ẹ má dìtẹ̀. Ẹ má dìtẹ̀. Wọ́n ti ń gbìyànjú. Bàbá ẹ ṣeun oje. Ṣùgbọ́n ṣé ẹ ti súnmọ́ pátákó ìjù báyìí? Pátákó tá a máa fọ́. Ó máa padà lulẹ̀. Ó yá kí ló sọ? Ṣáà pé mo dárí òǹkà jì yín látàárọ̀. Ilé ìfọ̀gùn gbà. Ẹ wá sọ pé mo ṣe. Ẹ ṣeun bàbá mi.
bàbá mi Àdìgún. lálápò méjì. Ṣé kí n tún gèlè òun wà bí? Ó dà báyìí. Ó dà bọ̀. Okay. Ó dà. I said come. Wàhálà ti ṣẹlẹ̀ níbí yìí. Ẹyọ kan a máa fi ṣe ẹyọ kan. A máa fi yọ ẹyọ kan. Ẹyọ kan péré. Wàhálà ti padà ṣẹlẹ̀. Ẹ bá wọn bẹ dúró kí n dábò. I said yẹn. Ẹ mọ̀ pé ẹ sọ okay. Ẹ tún sọ I said. Ó jẹ́ kó jẹ́ mẹ́ta. Mo wá ní ó yá. Ojú la fi ń rójú ṣàánú. Ká kò yọ ẹyọ kan nínú mẹ́tẹ̀ẹ̀ta náà ló bá tán. Èyí tí oorun tó sì wà yóò táṣọ gbẹ. Téèyàn bá ń ṣọmọ nínàkúnà ilé èèyàn á fi ya eré orí ìtàgé. Ẹ fún mi ní kí náà pè. Kí ni? Ayẹta. Ta ló yìnbọn? Ẹ fún mi ní túbú kí náà pè. Túbú? Kí ni túbú? Èmi. Ṣé kéèyàn má dẹ̀ tán rẹ o, owó kì í síbí o. Mi ò parọ́. Ṣé pé ogún lé àrùn yẹn padà lọ? I said. Ó yá. Ṣé o ti wà lọ́wọ́ kí ni? Ó dà. Kí ló? Ó dà. Kí ló sọ? Kí ni? Parí òwe Yorùbá yìí. Bí ebi ń bá ń pa ni. Káwí. Bíbí bá ń pa ni káwí. Ó wà ní sínwá jẹun. Kò mú mi. Bébí bá. Iyì sí. Ẹ tí sọ dáhùn. Iyì sí. Ẹ fún mi ní. Ìtají. Bébí bá ń pani ní káwí. Èwo ni. Èwo ni ṣé ká wá jẹun. Èwo ni. Èwo ni ṣé kí n wá jẹun. Ẹ mọ òwe yìí. Mo gbà. Ẹ gbà. Mo gbà. Ṣé kí n parí ẹ̀ fún yín? Èwo ni ṣé kí n wá jẹun. Rárá o. Tébí bá ń pa ni káwí. Ní káwí. Èwo ni tó bá kọlù mí màá gbaṣu ọwọ́ ẹ̀. Tébí bá ń pa ẹ́ wàá sọ pé ebi ń pa mí o mo fẹ́ jẹṣu. Èwo ni tó bá kọlù mí lásán màá gbaṣu ọwọ́ ẹ̀ yẹn. Tébí bá ń pa ni káwí. Èwo ni tó bá kọlù mí màá gbaṣu ọwọ́ ẹ̀. Nígbà wo ni ó wà ń bẹ̀? Bàbá mi ìgárá àwọn ọlọ́ṣà. Ìgbà wo ni ó máa wọ. Ó ń bọ̀ ní gbogbo ibi tó ti ń ṣe. Àbí tó ti ń wo. Tó ti ń fi eré orí ìtàgé tó ti ń fi hàn káàkiri àgbáyé. Ó ń bọ̀ ń bẹ̀ ní 1 àti 8 oṣù kẹrin. Kí ni oṣù ọ̀rọ̀ míì fún oṣù kẹrin? Ìmọ̀ oṣù kẹrin. Oṣù igbe. Oṣù kẹrin. Ọjọ́ kejì. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ń wò a máa ní àǹfààní. Ọjọ́ kejìdínlógún. Oṣù kẹrin. Oṣù kẹrin. Ló máa wà ní gbogbo ibi tó ti ń fi sí. Irọ́. Tó ti ń fi eré orí ìtàgé tó ti fi wọ̀n káàkiri gbogbo àgbáyé ní ìlú wa yìí. Ibẹ̀ náà ti máa fi wọ̀n. Wọ́n ti máa fi hàn. Wọ́n sì máa fi ṣe àgbéwọ̀n ẹ̀. Ẹ wo. Kí ló sọ? Pa òwe márùn-ún tó ní ìjà nínú. Ìjà wà ìjà ò sí. Irọ́. Kí ni? Wo lálàálù àkùtùkù àwù.
ìyẹn nǹkan. ìjà àdámẹ́. kí fún yín lẹ́yọ̀ kan. ẹni ìjà ò bá. ní pèrè rẹ̀ lọ́kùnrin. ìkíní. Ọlọ́run mi dẹ̀ há gbogbo rẹ̀ sórí kí n tó wá bí. wọ́n ní kíní kan ò dọ́là. ìjà ọmọ dọ́là. kí ló ń sọ ni. orúkọ mọ̀ ní sọ ni. ó di méjì. ṣé bàbá mi. wọ́n ní àjù wọn ò ṣe é. àjù wọn ò ṣe wí lẹ́jọ́ ìjà lọ́rọ̀ tó bọ̀rọ̀ ẹ pẹ̀lẹ́. ẹ ṣeun bàbá mi ó di mẹ́ta. ó di mẹ́ta ó yá. ó kù méjì. bàbá ẹ ṣe bá a ṣe mọ́ ń ṣe. ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. ó yá ẹ dáhùn. bàbá. màmá kí ni. ẹ̀yin fún mi. mo ti ṣètò. ẹ̀yin fún mi mẹ́ta ó dá ẹsọ ẹyọ kan sí. aṣòro jà bí ìjà ọjà onítìjú ò ní sá ẹni tí wọ́n ń nà náà kò ní dáwọ́ dúró ẹni tó ń nani náà kò ní dáwọ́ dúró àbí èèyàn tó ìjàdé láàrin ọjà èèyàn tó ń tijú tójú máa ń tì kò ní sá èèyàn náà tó ń nà á wò pé nà dáadáa bí mo ṣe fún yín báyìí mi ò fẹ́ dáwọ́ dúró. bàbá ẹ parí ẹ. aṣèrò jàre jàre. èmi. rárá owó yín sì kì í síbẹ̀ ẹ mọ̀gbà tẹ́ débí ni. ogún àtikọ́. ogún ti lọ. nígbà wo. nígbà tẹ́ sọ kí náà sọ yẹn as in I said yẹn ó ti wọ́n abẹ́ tipẹ́tipẹ́ ibi ẹ ti kọjá ibi tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. èjì àti ọ̀kan. tipẹ́tipẹ́. mo gbìyànjú gan tó bá ṣe kinní gan ni ọmọ ìyá mi kò yẹ kó owó kọ̀ọ̀kan ṣì wá ń bí ṣùgbọ́n owó yìí kì í síbẹ̀. bàbá mi ò. dúró méjì ló kù lẹ́yìn ilé ẹ dẹ̀ sì ní owó tó pọ̀. tọ́ ọ̀kẹ́. ẹ jókòó máa ṣàánú ẹyọ kan ni màá yọ ní gbogbo ẹ. bàbá. ẹ pẹ̀lẹ́ ṣe rí kéèyàn ká má parọ́. ọba mi ló máa ṣe ẹja jiná. èmi gan-an. nígbà mo débi mo bẹ̀yìn ni mo ní ẹrù tọ́lá àwọn òkú ọ̀run kẹrù mọ́ mi lára kẹjẹ kí n mú lọlé kí n mú ẹ̀kànlẹ́gbẹ̀mí. ọkànlẹ́. kí n mú. ẹ dúró nígbà tẹ wà nísàlẹ̀ kí ni mo sọ mo ní ọkọ̀ bọ̀gìnì ewu lẹ fẹ́ ẹ dẹ̀ náwó sí. mo náwó sí ọlọ́yẹ. ẹ mo dẹ̀ ní òyà. ọlọ́yẹ mo náwó sí. mo dẹ̀ ní kọ́ máa kó ẹrù mi jáde. tí a bí tí bí bẹ̀rẹ̀ rẹ̀. mo dẹ̀ ní ó yá ẹ máa kẹ́rù mi jáde nínú ẹ̀ o torí tẹ bá ti lè jẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan kẹ máa gbé lọ. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. owó ṣẹ̀dí. mo fi lọ́nà ńlá. kí ni ìbéèrè onda. kí ni ìyàtọ̀ láàrin ọ̀dàn àti
Ọ̀dán. Ṣé mo gbà? Kí ni ìyàtọ̀ láàrin? Àkọ́kọ́ ẹ̀ ni ọ̀dán. Ọ̀dán. Rèmí. Àti ọ̀dàn. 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 So ọ̀dàn. So yẹn. Ẹni sọ̀rọ̀. Bàbá. Ẹ ṣàánú mi. Àlàyé mi bá ń bà. Ọlọ́run ti ti gbọ́. Ẹni sùúrù. Bàbá mi. Bàbá o. Òyìn dá bẹ́ni tó ní dààmú sẹ́ àwọn ọmọ kó lọ bí odidi àrùn. Bàbá, ó gbẹnu tán o. Ó gbẹnu tán. Ẹ máa pàrọ̀ gbẹnu tán. Ó gbẹnu tán. Rèmí ọ̀dán. Kí ni ọ̀dán? Mo máa kọ́kọ́ mu láti ọ̀dàn. Ọ̀dàn. Kí ni ọ̀dàn? Ọ̀dàn jẹ́ ilé ìwòsàn. Níbo la já sí? Ilé ìwòsàn tó wà ní Ṣakí? Níbo? Ẹ dúró, mi ò máa béèrè. Ìlú wo lẹ ti wá? Ọmọ Èkó pàtàkì, ọmọ Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́? Èkó Ẹ̀pẹ́. Èkó Ẹ̀pẹ́ lẹ ti wá. Òun lẹ ṣe ń sọ mitimiti lẹ́ẹ̀kan àti midẹ̀midẹ̀. Midẹ̀ gbàdúrà. Ṣé ẹ̀gbẹ́dẹ̀ lẹ́nu mi ni? Mo ń gbọ́. Ìsì à ń sọ ti lókè. Lẹ́ ń sọ. Ibo nílùú ìsàlẹ̀ wà? Èkó tí a. Nílùú ìsàlẹ̀? Ó dáa. Ọ̀dàn. Òun ni savannah. Kìí ṣe ilé ìwòsàn. Mo ti fún yín níyẹn. Kí wá ní ọ̀dán? Ṣé ẹ mọ̀? Mo mọ̀. Ọ̀dán. Igi. Ta ló sọ? Ẹ mọ̀ bí mo ṣe mọ̀. Ẹ ń ṣe báyìí. Very. Èkó ni yín lóòótọ́. Èkó ni yín. Òótọ́ ni. Àti àrùwẹ̀ yìí àwọn aláìlá gidigidi. Ẹ̀yin ni kí ni? No. Ẹ wo. Mo fẹ́ máa parí báyìí. Ẹ dúró o. Ṣé wọ́n ti mú Ó kò mọ̀ yọ náà ni o. Bàbá mi. Fún wọn ní ìbéèrè tó gbẹ̀yìn. Bàbá mi. Ṣé ó kù ẹyọ kan àbí? Lẹ́yìn eléyìí. Bàbá mi. Ìyá mi. Ó ga jù. Ó ga jù. Ó lékè nkà. Ó lékè nkà. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ní tẹ́ mọ̀ kó sílẹ̀ ló lè ń wá. Ọlọ́run ò tẹ̀ ní gbà fún yín. Kí ni mélòó lára mi ọmọ ìyá mi? Ẹ wo jíjí mi. Ó lágbára. Ẹni gbẹ́kànlé àtẹ̀ra mọ́sẹ̀ ni ìyá lè léwó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́sìn lè kọ̀ gbogbo ojúlé wọn. Òfò ló mú ó tẹ́tán bọ̀ ní. Bàbá mi jẹ́ tí Yorùbá bá ní ènìyàn sá káàdì. Mire káàdì. Ènìyàn sá káàdì. Kí ló túmọ̀ sí? Olófòfó máa ràn lè ràn yín lọ́wọ́. Ènìyàn sùn. Ẹ̀mẹ̀yìn. Ó sùn. Ó ń lálà. Kéèyàn sùn. Ó ń sùn. Kí ni? Ṣé ẹ ti ṣe bójúbójú rí? Ẹ ṣe bójúbójú. Ènìyàn sápamọ́. Ó sápamọ́ ni. Bàbá. Èmi ni mo fún yín o. Bàbá. Màmá. Ẹgbẹ́ ó tẹ̀lé mi lọlé. Ṣé ẹgbẹ̀rún márùn-ún yìí? Ẹ tẹ́ bá ti gba ìbéèrè kan tó kù yìí. Ó ti tán. Ẹgbẹ́ lọ gẹ́gẹ́ mi.
Ọ̀dà. Ẹ̀là kì í bá igi oko wọ́wé. Kí ni ẹ̀là? Ẹ̀là bá igi oko wọ́wé. Kí ni ẹ̀là? Ẹ̀là mo ṣe. Wọ́n padà mówó lọ lórí ètò yìí o. Káwí káfọ̀ káfọ̀ káwí. Wọ́n mówó lọ pínpín. Torí wọn ò mọ ẹ̀là. No. Àfìgbà tó padà mówó lọ. Kí ni ìwọ̀n? Mo ní ń wò. Ẹ gbọ́ Yorùbá. Ń wò ni. Ẹ gbọ́ Yorùbá. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù náà. Ó dáa, kí ni ẹ̀là? Igi oko, igi tó wà nínú oko. Mo fẹ́ yànnàná ẹ̀ ni. Ó dáa, ẹ jókòó. Ní igi ẹ̀là. Ẹ̀là kì í bá igi oko wọ́wé. Ìyẹn ni wípé ẹ̀là kì í ṣe igi oko. Kò ń ṣe igi. Ẹ̀là kì í bá igi oko wọ́wé. Ẹ mọ̀. Mo mọ̀. Ó yẹ sọ. Okay. Wọ́n wá sí orí ètò Masọ̀yìnbó. Mo fẹ́ lọ. Pẹ̀lú bí àwọn èèyàn ṣe. Ṣé ń yọ? Ẹ má yọ, ẹ filẹ̀. Ṣé ń yọ? Ẹ filẹ̀. Ó sì dáa. Ẹkún dẹ́dẹ́ ẹwà dẹ́dẹ́. Àfòmọ́lẹ̀ la. Wọ́n ṣì bá wọn kọ́ sí. Bàbá. Mo dé sí yín lọ́rùn. Mo rọ́ dúdú, mo kàn dúdú. Wọlé ni. Kí ló wá ṣẹlẹ̀? Káwí káfọ̀. Ta ni mo ṣe? Ẹ pẹ̀lẹ́. Mo ń ké gangan ni o. Ká má parọ́. Ìgbé gangan ni o. Ká má parọ́. Gbèsè tẹ́ jẹ yóò kì. Ṣé mo parọ́ ni? Gbèsè tẹ́ jẹ yóò kì. Bàbá. Kò ra nǹkan kan. Àbí? Kó dàbí èèyàn ń gbé ń ṣakí. Yóò ṣe kí ni? Kò ra lé. Àbí? Nǹkan bẹ́ẹ̀. Ẹ̀yin ará ilé, ibi náà ń pè ní. Nǹkan kì í sẹ́sẹ̀ ràgó. Wọ́n wá nǹkan kì í sẹ́sẹ̀ ràgó, ibi náà ń pè bẹ́ẹ̀. Ẹ̀rọ mi lójú mi. Sáré mi lójú mi fa. Ìmú nǹkan kan lọlé. Àbí ẹ má sọ bẹ́ẹ̀ yẹn o. Ẹ ní ẹ jẹ gbèsè. Ẹ̀hún leléyìí. Mo tún jẹ yín gbèsè. Ẹgbẹ̀rún 5 kò kì. Àwọn èèyàn kan ló wá bí tó jẹ 1,500. Àwọn kan ń jẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Àrẹ? Bí ọ̀rọ̀ àwọn ará Abẹ́òkúta. Àwọn kan nìyẹn. Kẹ́ máa dúpẹ́ tí. Mo dúpẹ́ tèmi o. Mo ṣọpẹ́ tèmi o. Ẹni tó jẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ló yege. Ẹni tó jẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀. Yíyan o. Pé kò kọjá tòun. Olúwa ò ṣe é fún mi o. Bàbá. Ìlú mọ̀ká wa. Inú mi dùn, ayọ̀ mi kún.
pé ẹ wá sórí ètò ilé ní ẹnu tí ń kùn yín pé ìgbà ọlẹ́ máa wá sórí Maso Oyinbo ìgbà ọlẹ́ máa wá sí Maso Oyinbo ẹ ti wá sí Maso Oyinbo báyìí. àrùn ẹ̀ẹ̀kan lọ́nà àrùn òun mo gbé lọlé àbí ni mo jẹ yín mo jẹ léṣẹ́ yín Ọlọ́run á san. ilé yà wá o. eléyìí láti máa fi mu omi. ṣé àwọn kò fẹ́ jáde. ṣáà tí wàá ń jà ní. a ní ń ba yín rẹ̀. eléyìí kẹ́ máa fi kọ̀ọ̀kan. ìwé ìkọ̀wé. ìwé ìkọ̀wé. eléyìí náà kẹ́ máa fi kọ́kọ́rọ́ yìí sí. mímí wá sí. mímí yín sí. wọ́n bá yín fi aṣọ kan náà síbẹ̀. ìyẹn. ẹ ṣeun wa o a dúpẹ́ o Maso Oyinbo. màá ní kàn ṣe aṣọ òfì kan fún yín. ó wà ń bẹ̀ àwọn ọ̀gọ́rọ̀ ọlọ́ṣà ó ń bọ̀ káàkiri gbogbo ibi tó ti ń. ṣé ẹ ní ṣe àṣálẹ́ àfihàn. ní sékè. ṣé ẹ ní pè mí. mi lè pè yín. ẹ ní pè mí. wọ́n bá rí kọ́ fi àwọn amóhùnmáwòrán àbí kí ló. kọ́ mú àwọn kólékólé wọléwọlé kọ́ fi kó yín dànù. mo yá bí ìdọ̀tí àwọn náà mi wọléwọlé kò. wọ́n bá mi gbá yín kó ní bá rí. ẹ ní fìwé pè mí. ní fìwé pè yín o. a sá pè yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. a máa wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ pè wá. a sá pè yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ṣé máa gba nǹkan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹ pè mí mo máa wá. tá a máa fún yín lẹ́rọ ìbánisọ̀rọ̀ yíyan ẹ jẹ́ a máa lọlé. àmì relé ò bàbá ọlọ́jọ́ òní o wà àmì relé ò bàbá gbogbo gbèsè tí látẹnu gbogbo gbèsè tí ẹ jẹ mí ẹgbẹ̀lẹ́gbẹ̀ẹ́gbẹ̀dán olúwa kó bá mi kẹjẹkẹkẹ sàn o ká lè tún fojú ríra wa àmín. ó dàrọ. adúgbò lọ́wọ́ lọ́wọ́ Elédùmarè tó tún jẹ́ ká ṣètò ilé ni o ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹ́ni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọ̀rọ̀ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ á tún ti ṣe tèmi o ìlú mọ̀ká wa eré àgbéléwò tẹ̀ ṣe apàwọ̀ ẹ̀ o. àmín àṣẹ. òkè lẹ́wà ẹ̀ ní jábọ̀ o. àmín àtẹ̀yìn náà bàbá mi. òkè lẹ́ máa lọ o. àmín. ọmọdé á fẹ́ràn yín sí. àmín. àgbà á fẹ́ràn yín sí. ọkùnrin á fẹ́ràn yín sí. obìnrin á fẹ́ràn yín sí. oyún inú gan á fẹ́ràn yín. tó bá ṣe ń bí wọn tó ń wo àwọn eré tẹ̀ ń ṣe inú wọn á máa dùn. àmín. òbí wọn á máa wò pé ìgbà tó bá ti ń wo eré tí ìlú mọ̀ọ́ká yìí ṣe inú wọn á bẹ̀rẹ̀ sí í wò sí. àmín Ọlọ́run àmín. ẹ ní dẹni àná àmín àtẹ̀yìn náà o. ẹni òní lẹ máa jẹ́. àmín. ẹ̀gbọ́n kankan tí mo sọ lẹ́ẹ̀kan kí ni mo sọ tí mo fi rẹ́rìn. kí ni mo sọ tí mo fi rẹ́rìn. ẹ̀sọ́ mi ò gbọ́. mo sọ pé àmín. àmín. tí bá ra yín mo máa sí lọlé yẹ kó lọ bẹ̀rù mi. ó dà mo ti gbọ́. tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yìí tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ ó dà tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ ẹ wo bí tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò ẹ̀jẹ̀ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òkà tó wọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ̀fí wò wá dísà yìí ọlálẹ́kọ̀ọ́ fábílọ́lá lórúkọ mi èjì ọba ní ọmọ òlàlẹ́ ọmọ ajígbàgbà rẹ̀ agbèdì sọ̀dọ̀ fi rò kárí gbé dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlẹ́ dé jí ọba kọ́tọ́ dìgbà míì ire o. ó dàbọ̀. ṣé kẹ́mi ò mú kankan. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Maso Oyinbo ń bí. Kamari, mama Oyinbo. Kamari, Maso Oyinbo ń bí. Kamari, mama Oyinbo. Maso Oyinbo, má ṣe sọ̀yìnbó. Kálejò máa lo èdè mi ni ó sọ.
sọ òyìnbó má ṣe sọ òyìnbó.